aláhùn ó sùn bọ́mọ ó lọ́hùn àkọ́kọ́ rántí bàbá tóbi. ẹ má bínú pé mo pè yín ní pé pàjáwìrì àsìkò ti tó ẹjẹ́ yọjú sí gbangba ẹjẹ́ ríra wa ká ní tá a fẹ́ bára wa sọ. ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí ikọ̀ bá wí kò má lérè yàrá ṣòtọ́ fèkè sílẹ̀ ìwà wèrè ló yẹ ká máa hù àti gbọ́rọ̀ o ààyè wádùn àjòyìn lọ. ayé ewé wòyí. ààrẹ bàbá. ayé ewé wòyí. ààrẹ bàbá. ewé wòyí. ààrẹ bàbá. Kúnlẹ̀ ló ń fọn rere kẹ́ lè bá àjọmọ rere lẹ́yìn wọn ọ̀la. ẹ̀yin ìwé ìwòyí ẹgbọ́ o ẹ wá nǹkan fìdílé kẹ́kọ̀ọ́ gbọ́ o káyé ẹ̀yin o kó lè dára káyé ẹ̀yin o kó lè rojú o àní kó lè ráyè ẹ lè jọmọ rere lẹ́yìn wọn ọ̀la. ẹ̀yin ìwé ìwòyí ẹgbọ́ o ẹ wá nǹkan fìdílé kẹ́kọ̀ọ́ gbọ́ o káyé ẹ̀yin o kó lè dára káyé ẹ̀yin o kó lè rojú o àní kó lè ráyè ẹ lè jọmọ rere lẹ́yìn wọn ọ̀la. wa lórí èdè Yorùbá a máa ń kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ fún àwọn ọmọ kéékèèké àwọn ìsín ẹ gbọ́dọ̀ mọ ìwà tí ẹ máa wù láwùjọ ìdí nìyí tí a fi ń jókòó ní gbogbo ìgbà láti sọ nípa ìwà tó yẹ ká máa wù lẹ́nìí ìyá ìwé fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ìwà nínú ẹbí ọmọ síyá sí bàbá kí ni ìwà tó yẹ ká máa wù láàrin ọmọ síyá sí bàbá ẹ̀ òun ni kókó tá a fẹ́ ṣe lénìí. lẹ́nìí kò ń ṣe ìyá nìkan ni ọmọ gbọ́dọ̀ máa gbọ́ràn sí lẹ́nu bó bá ṣe ń gbọ́ sí ìyá bẹ́ẹ̀ ni kó máa gbọ́ sí bàbá ẹ̀ lẹ́nu. a fẹ́ kọ́ nípa ọ̀dọ́mọbìnrin kan tó jẹ́ pé ó wà lọ́dọ̀ ìyá ẹ̀ gbogbo nǹkan tí wọ́n bá ń sọ kò mà ní gbọ́ ìta lójú ẹ̀ wá ń lọ ní ìgbà kan a rí ọmọbìnrin pẹ̀lú ìyá ẹ̀ kí ni ìyá ẹ̀ ń sọ fún. Ṣàngó mi lóhùn bọ́yá rẹ ṣe o ọwọ́ ìyá rẹ ló kù sí gẹ́gẹ́ bó ti mọ̀ pé mi Akíndélé mo bọ́lá ní èmi gan tún wá ṣiṣẹ́ kan ọláwá di méjì lọ́dọ̀ tèmi nìkan ṣé o rí gbogbo àwọn akíndani dání òpònú akúṣe ọmọ tí wọn ò fowó tọ́ láàrin àbáwá yìí tó ń tẹ̀lé kiri lọ́nà oko àti lọ́nà odò àwọn ló ń dóbù ìfẹ́ rẹ lọ́kàn mi gẹ́gẹ́ bó ti mọ̀ pé ọ̀dọ́ tó lówó bí irú èmi Akíndélé ò pé méjì láàrin àbáwá yìí tó sì jẹ́ pé obìnrin tó rẹwà bí ìwà rẹwà ni ò pé méjì láàrin ìlú wa yìí ṣó wá rí pé gẹ́gẹ́ mi rẹ ṣe gẹ́gẹ́. olólùfẹ́ mi ǹjẹ́ o Akíndélé tèmi nìkan èmi nù gbogbo ohun tó sọ pátá ni mo ṣetán láti ṣe mo sì wá fi ń dá ọ lójú pé èmi rẹ nìkan ni ìkúrọ́lá lábàákú ẹ̀wà.
ó fi yé mi pé ikú ní gbaṣọ lára ewúrẹ́ nù. Ikú ní gba ìgbé lọ́wọ́ karahun. Kó wà ní pé mi rẹ lásìkò yìí. Àṣẹ. Àmọ́ àrẹwà mi, ṣé o rí ìyàtọ̀ ń bẹ láàrin ẹwà òun ẹwà? Ẹwà ló ń jẹ tá à ń jẹ. Ẹwà ló ń ṣàpèjúwe obìnrin tó dáa bíi tiẹ̀ báyìí. Lóòótọ́ lèmi Akíndélé fẹ́ràn ẹwà ní jíjẹ. Àmọ́ ẹwà ti wá rẹwà mi ó yó mi jó ń jẹ lọ. Akíndélé. Ṣé o wá rí ìfẹ́ mi? Wọn ò ní pẹ́ máa lọ. Ọba Alúgẹmọ ló fẹ́ ṣe ayẹyẹ ọdún 10 tó gorí ìtẹ́ bàbá rẹ̀. Èmi sì ni wọ́n taṣọ tí wọ́n wọ̀ lọ́jọ́ náà. Àmọ́ kí n tó máa lọ, wọ́n dà mí lẹ̀ kí n lè tẹ́lẹ̀ tútù. Ó ń bẹ́ lè. Gbórin ni, agbórin ló kọ̀ mí. Akíndélé. Àrẹwà, tẹ̀lé mi kíá. Bọ́sìn. Àrẹwà ọkọ mi, àbẹ̀bí orí àrùn, omi tí mo gbé kaná yìí ti fẹ́ hó. Gbèlúbọ́ yìí, bá ń roka kó fẹ́lẹ́ dáadáa. Ewé tí mo dá sí léhùn kó rè kó o fi pọ́n. Bó o bá sì ti wá pọ́n tán kó o gbọ́bẹ̀ kaná. Torí mo fẹ́ sáré dé oko. Àwọn tí mo ta ẹ̀gẹ́ fún mi, wọ́n ti pè mí. Wọ́n sì ní ń tara ṣàṣà kí n wá bá wọn. Ọ̀ka ìyọ́ ìyẹ́ o, jókòó báyìí. Kó o rò dáadáa. Wọ́n rebi kankan o. Ọ̀ka yìí o. Wọ́n dẹ̀ ní ìsinyìí o. Ẹ̀ka kó fẹ́lẹ́ kó kàn sínú ewé. Ọkà kọ̀ iyán ni. Abẹ́ máa gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ tí ìyá mi sọ. Àrẹwà ó ṣọ́ọ̀ṣì ńlẹ́ ní bọ́lọ́wà ẹgbà mi bọ́ lọ́wọ́ ìgbóúnjẹ mi sí. Àrẹwà kí ni wọ́n ti sọmọ yìí sí o. Ẹ gbà mí omi mọ̀ títí lórí iná ẹ wo èlùbọ́ ẹ wo ìyẹ̀fun tí mo ní òrò tí wọ́n ti sọmọ yìí sí o. Sọmọ yìí ó wàá yà kọ́ gbà mọ́ mi lọ́wọ́ bá ìwọ ẹlẹ́dàá mi bí sì ò bá pọ̀ kó gbọ́dọ̀ lẹ́mọ̀ ṣé wọn ò kọ́ ọ ni mo mú gbálẹ̀ lé ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin kó o gbálẹ̀ lé kí lè mọ́ torí ọjọ́ iwájú rẹ mo gbomi kaná ro àmọ̀là kò fẹ́ lé ẹ gbà mí bí mo mọ̀ọ́sẹ̀ fún ọ kó o fọṣọ ọ ní fọ gbogbo tí n bá fi ò ṣe ò ní ṣe kí ni wọ́n sọmọ yìí sí báyìí ẹ gbà mí o ta ni ó fọ̀rọ̀ mi lọ bá elédùà ṣàánú mi lórí ọmọ yìí kọ́mọ wá yọ kójoyè akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀ ẹlẹ́dàá mi bò lọ́jọ́ ọ̀la ọmọ yóò wá ti rí báyìí ẹ gbà mí ẹ wò mí lórí iná ẹ wò mí ẹ wò náà ti kú ẹ wò mí ta ni mo fọ̀rọ̀ mi lọ ta ni o yé. Arẹwà mo máa bá ẹ lọ èkùrọ́ làlábàákún ẹ wá arẹwà mo máa bá ẹ lọ èkùrọ́ làlábàákún ẹ wá àfi tí a bá fẹ́ ra wa. Arẹwà mi dákun fún o gbádùn mi lónìí. Akíndélé yìí látijọ́ tí mo ti mọ̀ òní ló ládùn tó lóyún jù. Ṣé o wá rí arẹwà mi ọdún omidan tí wọ́n ṣe nílùú wa ìtí ń bọ̀ ọ̀dẹ̀ mi ló sùn jọ́ náà. Akíndélé kò tí ì tó yìn o lẹ́yìn ìgbéyàwó wa ogun tó bá fẹ́ pátá ni ó ṣe jẹ́ ká ṣe sùúrù. Arẹwà mi sùúrù ṣáá. Arẹwà àsìní ìlọwà níwọ̀ tí ìyá rẹ ti ń wá ń lé látàárọ̀ tó ní kó ro kàálẹ̀ dèhun kó o sì gbọ́bẹ̀ kaná ẹ̀yin èwe ìwòye ẹ̀ mọ̀ ṣe o wò mí má jẹ́ káwí ìgbọ́ òun àfọ̀gbà tí fọwọ́ hà bomi sí wọn lágbádẹnu
má jẹ́ kó sẹ́mẹ́ lára má jẹ́ kí ìyá rẹ jèrè ọ̀rọ̀ látara rẹ̀ sọ̀rọ̀ mi yọ ọwọ́ wà ní àyín ẹ wá ń ṣe wótòwóró. bàbá ikú dẹ́lẹ́tì kí n tí abọ́lọ́mọ tọ́mọ ìgbà tọ́mọ ń wù yín tó ṣe bẹ́ẹ̀ dẹ̀bẹ̀ Elédùmarè kó fún yín lọ́mọ ẹ wá ó dàbí pé àìsàn tó ń ṣe yín ti kó sí yín lọ́pọlọ tẹ́ ẹ rí gẹ́gẹ́ ẹ jẹ́ n bi yín léèrè ṣé ẹ̀yin lẹ ní ìyá mi ni ṣé bí ìyá mi ló ní mèmí mo sì ní ìyá mi ẹ wá gbẹnu lẹ́nu ẹṣẹ́nu bíi gúnugún ẹ̀ dá sí nǹkan tí ó kàn yín ó yá ẹ̀yin àgbàyà játijàti òṣì ẹ jẹ́ mọ relé. àwọn òbí nù àwùjọ sọ̀rọ̀ sí mi ṣé bẹ́ẹ̀ bí abẹnú mú jabẹ lọ ní fílẹ̀ orí wo mọ pàlù fún ọ ṣùgbọ́n ìmọ̀ràn mi ṣẹlẹ́dùà ni wípé kọjọ́ alẹ́ mọ́ bí ẹ léèrè orí nǹkan ẹ ṣe gíẹ́mí ń bí. bàbá ẹ dákun ẹ àwọn òbí nù. èmi kò pàlù fún yín. bàbá ẹ dákun kí ni ṣé kí bàbá yẹn sọ̀rọ̀ sí báyìí. arẹwà dẹ́ẹ̀dẹ́ ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù o ṣé mo ń pàgbàlagbà bàbá tó sọ̀rọ̀ sí un. ṣé o rí bàbá tó sọ̀rọ̀ sí un kó o lọ rèé bẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ń la ìfi rẹ̀. Akíndélé mi ó dá mo ti gbọ́ ń lọ bẹ̀ wọ́n. ó dá ọ lójú. ń bẹ̀ wọ́n wọ́n á jókòó. Akíndélé wọ́n á jókòó. fòsì bí mi ìdààmú obìnrin mi. ṣé oyin tó kọ fún un lẹ́ẹ̀kan tó ń kọ fún mi mo nífẹ̀ẹ́ rẹ̀. arẹwà mo máa bá ẹ lọ o èkùrọ́ làlábàákún ẹ̀ wá. ó lè bá lọ ó lè bá lọ arẹwà ó lè bá lọ ó lè fẹ́ àtúbọ̀tán rẹ̀ ò lè da arẹwà èmi mo ní oṣù ńgbà tí mò ń rè rẹ̀gẹ̀ ní ìlú wa jókòó sí tó mi rí lẹ́gẹ́lẹ́gẹ́ bí orí èkó lo anananananananana kò lè bọ́ lọ ó lè fẹ́. ìyá mi. ṣé kí mo sọ fún ọ ńgbà tí wọ́n rè oko ẹ̀gẹ́. ìyá mi onísọnù ni o onísọnù ni. pẹ́nu rẹ mọ́ ṣé òun kọ́ tó ni bí n bá ní ọgbálẹ̀ ó lè wo mú ọ lọ tí n bá ní o ṣebẹ̀ ó ní o lè ṣebẹ̀ bí n bá ní o fọṣọ ó ní ọwọ́ ń dùn ọ́ arẹwà bèbí ó sì rú ọlá ó ní níwọ̀n kọ́ mọ̀ kọ́ wọn fapá rẹ̀ jóná ọ̀rá wọnú omi kó mi gbé ọ lọ ẹ̀yìn mi mo fi pọ̀n ọ́ tí mo sì mú ọ tí mo tọ́ ọ tó orí báyìí ló wá fojú mi gbolẹ̀ káàkiri ó dáṣẹ́ ẹlẹ́sẹ̀ tì àfi kọ́ ọmọ kó sábẹ́ ọkùnrin kí kọ́ ọmọ rìn kiri bí akun ajá àbìrìn òsì lẹ́sẹ̀ arẹwà mi ló ń wọ̀ báyìí ọmọ tí bẹ́lẹ̀ mi sí ọ ni afàṣẹ́gbèjò ń tanra ẹ̀ jẹ́ ń tanra ẹ̀ jẹ́ afàṣẹ́gbèjò ń tanra ẹ̀ jẹ́ ìwọ ò ń tanra rẹ jẹ ni bó bá wá jẹ́ mi àbẹ̀rù ọmọ bí ọ ó yà ń sòlé. ìyá ẹ wà èmi ò ní bí rè o ẹ̀yin ní ká ẹ mórí lọ́nà lè ká ẹ mọ́ ọ lọ. ẹ wá náà wọn ẹbí mọ lẹbí mi ni ẹ̀yin nìkan lẹbí mọ lábàáyé ẹ sì mọ́ yọ mí lẹ́nu. èmi yọ ọ lẹ́nu. bẹ́ẹ̀ ni o. wọ́n ní òṣòlé onímọ̀ yọ ọ lẹ́nu. tó bá yá yín. kíkún ló lóko bí pàkúté ni ilé làpótí sí ìjókòó dèjì sọ ti gbọ́ èmi mọ̀ ni èmi bó o bá lókè mí lẹ́yìn ọ̀run ọ̀wì mi. tó bá yá yín ẹ̀ mọ̀ lọ́lé abẹ́wò wa ni. Akíndélé mi. wọ́n tó wúrò rẹ tán. orí kókó ló ní ìwọ yìí ìyá rẹ ló ń sọ̀rọ̀ sí tó tó bá wọn. ṣé o ti gbàgbé pé òbí ẹni lọ́rùn ẹni ni. arẹwà ṣé o rí àwọn àgbàlagbà lọ wọ́n bọ̀ wọ́n ní ọgbọ́n orí ẹgbẹ̀rún òye tó ń togójì làákàyè gbogbo rẹ̀ ń tan kádàrá lẹ́yìn ni bá a bá ti fẹ́ la ti ń yan kádàrá ẹni ṣé o rí àyànmọ́ rẹ bó ti rí bẹ́ẹ̀ tán. èmi wò ṣé o wá rí lórí tàbí tá a dé yìí kó ní bó dágbó rẹ̀ méjì kápọ̀ pé ẹja yẹn kó má kọ tògún mọ́lá mọ́. n ò ṣe. Akíndélé. fẹ́mi náà jẹ. ó ṣe o ó ṣe o èsì wọn wò sẹ́bi mi wá ní ẹwà pátán ni mo fi ro kà sápá ilé ìjàpá ti ń ro kà ó ṣe o Akíndélé ó ṣe o níbi rẹ̀. baálé o. aya mi bó o ní. ẹ ti ń lọ nù. mo ti ń lọ nù mo fẹ́ dé oko iwájú kí n lọ rè ṣiṣẹ́ díẹ̀ lọ́hùn dákun aya mi sọ mọ̀ pé mo ti ń kọ́ látijọ́ yìí bó ti ṣe ń dáná oúnjẹ bó jẹ́ iyán ló lè gún lẹ́ẹ̀dẹ̀ mi bá ń gún bó sì jọ́ ká lọ lè rò bá ń rò bó sì jẹ́ ewédú alásèpọ̀ lọ́sẹ̀ yín fìfẹ́ jẹ́
dákun bá ń rí pọ̀ ṣe o torí mo kò ní dá kí n ṣe adúrú wàhálà òun kí n wá délé kí n mọ̀ bòúnjẹ sọ gbọ́ aya mi. mo gbọ́ yín baálé o mo ń ṣe. yóò dáa fún ọ. ẹ mọ̀ pẹ́. jẹ́rìí lọ. baálé mi ẹ mọ̀ pẹ́ baálé mi. bàjẹ́ ẹyẹ bọ̀jẹ́ po àmàlà iyán ewédú alásèpọ̀ lọ́ọ̀lọ́ ayé wa bọ̀jẹ́ ayé bàjẹ́ sámọ̀lá tí ń mọ́rùn sí sí núwàárò pẹ̀lú ẹrù yìí sí ayé wa torí bí àwọn ìgbà ọkọ̀ gbàbọ̀ ọdẹ ìyá mi rẹ̀ sì bọ̀ sọ́ o àgbà tó bá yá ayọ̀ rẹ̀ jẹ́ po ìgbà yìí ti bọ̀jẹ́ bẹ́ẹ̀ ó dá o. Sorry, Arẹwà, ibi tó bá mi dé, ó tó gẹ́, mo ò ṣe mọ́. Jẹ́ wá sọ fún ọ, má jẹ́ ń jápẹ́tẹ̀ ẹsẹ̀ rẹ ní àrùn yìí rárá nílá ayé rẹ̀. Ìwọ nìkan ni ọ̀ lè dáná, ọ̀ lè ṣebẹ̀, ọ̀ lè ṣekọ́. Má jẹ́ rí ẹbí mọ́ o. Tí n bá sì padà bọ́ọ̀dé, tí n bá padà bọ́ọ̀dé tí n sì bá ń bí, ìbẹ̀rẹ̀ rẹ̀ fọ́gùn tún. Pẹ̀lú ẹrù ẹ dákun ẹ ṣàánú mi, baálé mi. Baálé mi, ẹ má jẹ́ tí olóyè. Baálé mi. Káyá. Lóòótọ́ ìyá wa, bàbá ní ká ro dúdùn fún, á ọ̀rá dé egun. Ọ̀rọ̀ àwéèwé èwò yìí sí ẹ̀yin òbí wa, ó dàbí mọlémọlé tí wá ń mọlé tílé ọ̀hún wá ń yẹ̀gẹ̀rẹ̀. Bílé ọ̀hún ò bá tí ì mọ́wọ́ dúró, mọlémọlé ò ní mọ́wọ́ dúró. Ẹ bá ń foríjì Arẹwà. Pẹ̀lú ipò tó wà yìí, mo pàdé ẹ̀ lọ́nà ní tó ti fẹ́ ṣe ra rẹ̀ léṣe ìyá wa. Ẹ dákun ẹ bá ń foríjì. Ìyá mi, ẹ dákun, mo ti jẹ́ kó ẹ̀kọ́ tí a mi lọ́wọ́. Ẹ foríjì mi, ẹ dákun ìyá mi, má lè mi ti lé mi kú alẹ́ pẹ̀lú yìí. Arẹwà. Ìyá mi, ẹ dákun ẹ rí mi bí kan náà wà lágbàtẹ́ yìí. Ká fún ìyá mi. Ogun yọ fún ìyá yẹn wà náà. Arẹwà, ọmọ mi Àbẹ̀bí. Dákẹ́ àtótónu. Dákẹ́ àtótónu o. Ó dáa bó ṣe rí yìí. Ṣé lọ́jọ́ kìíní àná mo wí fún ọ? Mo ní lélàpò tí ìjókòó dèbí. Èyí ìwé ní. Àmọ́ ṣá ògo ni fẹ́lẹ́dùà. Nígbà tí Yorùbá lanu kó tó wípé bó òkun bá kùn títí ẹ̀dì yóò kúkú wọ́nà débi àbá rẹ̀. Ẹ̀yin ó ti ná gbòòrò ó ti ná gbàrà. Ó wá forí lélé ní ìsìn. Ó wá ń bọ̀. Kò sí tí mo ṣe fún ọ tán. Ohun tó wá gbé ká mi mọ́lé yìí. Ayọ̀ ní ṣùgbọ́n kí n tó ń ṣayọ̀. Àmọ́ sábó ṣe wò rí. Àbáfọwọ́ ọ̀tún bọ́mọ wí. Àfò sì fàmọ́ra ni. Mo dáríjì ọ. Ìgbọ̀kadàrà tèmi. Ìdí nìyí táwa fi gbọ́dọ̀ máa kọ́ yín ní gbogbo ìgbà. Nítorí ọmọ tí a bá ń kọ́ tó bá ń warùn kì tá à ń sọ pé ṣe léyìí tí kò ṣe ṣé tọ̀hún tí kò ṣe ó níbi tó ń badé ibi tó ń badé lẹ rí yẹn kí ló wá gbẹ̀yìn ọmọ yìí tó bá dìjókòó wa tó ń bọ̀ á sọ fún yín ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí ikọ̀ bá wí kò má lérè yàrá sòtọ́ fèkè sílẹ̀ ìwà rere ló yẹ ká máa wú àti gbọ́ràn o ààyè wá dùn àjò ìwà rere ló yẹ ká máa wú àti gbọ́ràn o ààyè wá dùn àjò ìwà rere ló yẹ ká máa wú àti gbọ́ràn o ààyè wá dùn àjò yìí ẹ̀yin ewé wo yìí
gbọ́dọ̀ parọ́. Àwa ò ní parọ́. Ẹ̀yin ewé ìwòyí. Àwa ewé ìwòyí. Ẹ kò gbọ́dọ̀ ṣọ̀tẹ̀. Àwa ò ní ṣọ̀tẹ̀. Ẹ̀yin ewé ìwòyí. Àwa ewé ìwòyí. Ẹ kò gbọ́dọ̀ pààyàn. Àwa ò ní pààyàn. Ẹ̀yin ewé ìwòyí. Àwa ewé ìwòyí. Ẹ kò gbọ́dọ̀ ṣàìgbọràn. Àwa ò ní ṣàìgbọràn. Ẹ̀yin ewé ìwòyí. Feel tipsy. I'm speaking to the children of now. Listen up. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Push up, me a talk up, see the road boy come through, me a out up. See me I come from the streets, so me know what's up. Say father, mother, let your children grow up, yeah. Ọmọ dìrú àdìgbà fún ẹ lájẹ́, bàbá súre fọ́mọ, ìyá ṣàdúrà fọ́mọ. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. To the children, we are the leaders of tomorrow. Try to pay our school fees, give us sound education. Parents, listen to the children, because children listen to the parents. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ewé wòyí o, ẹ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ẹ dákun, ẹ gbọ́rọ̀ sóbì. Ewé wòyí o. Listen, listen, listen up. Listen to the parents. Parents, listen to the children. Children, you say. Kọ́nà ọ̀la kílẹ̀ kù ṣe. Ṣé hear me so? Say you dey hear me so?